sílẹ̀ fuji a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ààrẹ dr sikiru ayíde ọlá ń bí wọn nínú agbájẹ lọlá balógun barusati káàkiri gbogbo àgbálá ayé ẹ ṣeun gidi gan ni ẹ kú àdúró tí ọmọ agbájẹ lọlá bàbá yìí náà wọn mọ ní orí gẹgẹ bí ẹ ṣe mọ pé gbà tí ó wà ní ilé ayé bí ọba ṣe orí bíntí fún ọmọ agbájẹ lọlá ó máa mọ ní orí débi pé ó máa tiẹ̀ tún kọ́ sínú orin ẹ̀ ìyẹn ló fi jẹ́ pé tó bá wà ní ilé ayé náà kò kí ṣe pé gbogbo nǹkan tí ẹ̀yin fáǹsì káàkiri gbogbo àgbáláyé nǹkan tí ẹ̀ ṣe fún bàbá yìí ó mọ̀ ní orí ìfún tẹ bá rò kó bóyá kò sí bẹ̀ mọ́ ó wà pẹ̀lú wa ní inú spirit báwo ni wọ́n ṣe máa ń sọ pé tí òkú bá kú wọ́n máa ń bojú ẹ̀yìn wọ́n dẹ̀ máa ń rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ kì í ṣe pé gbogbo nǹkan tí ẹ̀ ṣe fún ọmọ agbájẹ lọlá káàkiri gbogbo àgbáláyé ó mọ̀ ní orí tó bá jẹ́ pé tí kò mọ̀ ní orí ni orúkọ náà lẹ́yìn bíi ọdún mẹ́wàá kò bá ti di pé bóyá àwọn yorùbá má tiẹ̀ ti máa sọ ní nípa ẹ̀ mọ́ ìyẹn ni pé bàbá yìí ó ń dúpẹ́ fún wa ní gbogbo ìgbà àní jẹ́ kó rẹ̀ wá ní ìfún ta bá tiẹ̀ rí àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí ó bá jẹ́ pé ó ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn tó bá jẹ́ pé àwọn àrùn pé bí orúkọ náà bó ṣe máa máa lọ sí òkè tí wọ́n dẹ̀ wí pé orúkọ yìí no ẹ lè bléèmù àwọn orú èèyàn bẹ́ẹ̀ ìkọ́ tẹ bá wò ó gbogbo àwọn tó jẹ́ òjíṣẹ́ ọlọ́run ọba náà kò kí ń ṣe gbogbo àwọn aráalé wọn pátápátá ló máa mọ iyì wọn àwọn tó máa mọ iyì wọn àwọn ará àta ni àwọn sàábé tó bá ń tẹ̀lé irú àwọn òjíṣẹ́ ọlọ́run ọba bẹ́ẹ̀ irú wọn ni ó máa ń mọ iyì wọn tẹ bá dẹ̀ wò náà débi pé ẹ máa rí káàkiri àwa la mọ iyì iṣẹ́ tí bàbá yìí tó ṣe sílẹ̀ bẹ́ẹ̀ ni ẹ lè expect pé òun náà kọ́ ó ní omi ni ò dàbí ó tọ́ ni nínú gbogbo wa a rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí bàbá yìí tó jẹ́ kó bí nínú wa ló pọ̀ bí ò tiẹ̀ fi abẹ́ bú wa ẹbí wa ó fi nǹkan tó jẹ́ pé à ń rí wúlò nínú nǹkan tó gbé sílẹ̀ gẹ́gẹ́ bí àwọn aṣíwájú náà tó ti lọ tó jẹ́ pé ọlọ́run ràn wá sílé ayé láti wá jẹ́ sẹ́kọ̀ọ́ tó padà mú nínú ìwé tí wọ́n gbé wá fún wa tá à ń wò ta lè fi ń ṣe ìgbésí ayé oníkálukú wa bẹ́ẹ̀ náà ni nǹkan tí ọlọ́run ọba tó fún ọmọ agbájẹ lọlá òun náà ni à ń múlò níbẹ̀ ni ojoojúmọ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwa tó jẹ́ pé a ti ẹ̀jẹ̀ ọmọ ìta tọ́ bá a mọyì ẹ̀ lọ́tún lọ́sì ẹ má jẹ́ kó rẹ̀wá àní jẹ́ kí rẹ̀wẹ̀sì ọkàn kí ẹ má jẹ́ ká wo ariwo ọjà ẹni tí a bá ń báná jà òun ni kí a máa wo ìwà ẹ̀ àti gbogbo nǹkan tó fi sílẹ̀ nígbà tí ó wà nílé ayé mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá tí ẹ ti wà lórí fọ́nrán yìí ó tó ijọ́ mẹ́ta ẹ̀kúkú ní bínú sí wa ni ọ̀nà àtijẹ́ àti moyì náà ni pẹ̀lú gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ káàkiri pé tí lágbájá bá gbé ọ̀rọ̀ bá nínú àwọn tá à ń sọ yìí náà mélòó ni wọn gan ló súnmọ́ nígbà tí ó wà lórí bẹ́ẹ̀ ni àwa tá a jẹ́ ọmọ ìta gan a súnmọ́ dáadáa ọmọ agbájẹ lọlá lẹ́ẹ̀kan sí káàkiri gbogbo àgbálá ayé ẹ dẹ̀ kú dédé àsìkò yìí ẹ kú bí gbogbo ẹ̀ bó ṣe rí a kì í kú dédé àsìkò yìí gẹ́gẹ́ bá ṣe ń bábọ̀ a dẹ̀ kì í kú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè wa yìí a kúkú mọ̀ pé ọlọ́run ọba dákẹ́dájọ́ a bá wa ṣe bí a ṣe ń fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí bàbá yìí tó rí kí ó má jẹ́ kí ó ṣẹlẹ̀ ni torí tá a bá rò ó tẹ bá wò ó nínú nǹkan tí ọmọ agbájẹ lọlá tó ti rí sẹ́yìn nínú ẹ̀ náà ni ogun wà kò dẹ̀ sí nǹkan tí bàbá yìí sọ gẹ́gẹ́ bí èèyàn kan tọ́lọ́run rán wá tó dẹ̀ wá jẹ́ àníláju kírú ẹ̀ kí ó máa ṣẹlẹ̀ òun náà ni ó tọ́ barrister a máa rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn in every step of his life ni oríṣiríṣi èèyàn ló pàdé tó lè jẹ́ pé tó bá sọ a ní ẹni báyìí ló wò ó nígbà báyìí di ìgbà báyìí kì í ṣe gbogbo àwọn tá à ń sọ yìí ló tan mọ́ ilé ìṣù tí ní ìwò kì í dẹ̀ ṣe ogun náà ló tan mọ́ ayẹyẹ because wọ́n rí nǹkan kan ní ara bàbá yìí òun ni wọ́n ṣe wò ó pé kí àwọn gbé e kó má bàa jẹ́ pé òkú yìí a máa máa jẹ̀ràn ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ní àkàndá ṣùgbọ́n tó jẹ́ pé nígbà tí wọ́n ń dàgbà wọn ò rí èèyàn tó tì wọ́n ń dì débi pé wọ́n dàgbà títí tí gbogbo wa tá a fi mọ̀ wọ́n ẹlòmíì ó kú tògótògó ẹlòmíì ó kú pẹ̀lú àrà tí ọlọ́run dámọ̀ nínú ta bá ń sọ kì í ṣe báwọn kan náà wà
ti Olorun da to je pe won mo ori ko ju o ma gbadi lo lado ki de se ko boya won kan wa to je pe Olorun da ti won mo iwa iwu ju o mo ode si fa wu lo sugbon a ko sile wi pe won gbodo ku tokotoko won le gbodo ku gbogbo taratara ti Olorun oba to joku fun won ni inu sugbon a dupe lowo opolopo awon eyan to je pe igba ti o ma gbadi lo lado ndaga ti problem wa lotun losi won yika won gbe digidigbi debi pe baba yi ogo tolorun oba to fun o le showcase e fun ile aye debi pe iwo ati emi awari wi pe arakuri yo ki se eyan lasan arakuri yi akanda eyan kan ni o la fi appreciate te ba de wo lati le o ma gbadi lo la o ki se eyan to je pe o wa greedy tifun ta ba ti e pade e ri a ma ri wi pe gbogbo nkan ti o sele si nigbesi aye e lo fi nkorin o ma so personally I keep saying it o ti e je pe lara won ta so yi na wa ni ah iro ni nibo ni o tun ba ti ri ba ti pe kiri kan personally won so fun emi ri dada pe to kun bo ma so mi o kori lati fi lowo laye pe to tun ba de ku won o ni ba ko bo tabowo to towa tan dipo ninu account awon mo ma ru ngba yen pe bawo ni eyan se ma le soro to ma so bayi pe won o ni ba ko bo ninu account ohun pe is that possible only the legend bo wa bere lowo won jo na pe ah ah bawo le je ma so pe o ni mi o kori lati fi lowo laye o ni tori owo te o ba lowo lati ju o so awon oro kan ti mi o le ma disclose ni ori afefe pe sugbon ti o ba lowo lati ju eni na o wa wahala kiri ni even awa kan ta ti e to kankan yi I keep telling people when I had opportunity ti mo ba won yo ko soro last month mo so fun won mo ni ile aye ta wa yi ti eda tolorun ba ti jogun ibi teyan sun fun to le fun emi kan to je debi pe o ti e sanwo le mo o de tun ni omo kankan to n gbo bukata to n ran lo si school to ba n wa dukia kiri bi igba teyan wa iku ojiji o n kiri ni to wa ile imaya to wa se ohun maya to ni ni Port Harcourt to ni Lekoo to ni ni Kwara to ni ni Kilonko e o n sise fun awon kan ni o sise fun ra e tori gbogbo yen ba se po to be lawon eyan fi nuro ifo ninu ebi to ti wa pe ko tete lo ole to ba wa nu ebi a ma be lohun pe jowo lo fe lo because o ma mo pe kosi ni lara ogun e o ma to si o to ba de fun lero a di wahala sebi iya wa Bola Joko Kadiri sebi kan ni won so lenu jo meta yi pelu bi gbogbo iya yi gbogbo bo se se lahala to to tun pe to farugbara bimo kan ibo mo naa ni won tun pa tori ogun gege ba se gbo e wa wo ki wa ni ile aye teyan ba wo ngba mi mo ri pe oro ti baba yi so ni igba naa oro to jana ni e ma je ka tun ra wa ti o ma gbaje lola to ba je pe billionaire ni to fi billion sinu account lo ni ita n wi ko la mama wi ti e ti ba de kun goro gege bi mo se n sobo ti e ba wo nigba ti mo kokko interview oga Bello ni ori eto ina ni oga Bello so fun wa pe o to ijo meta ta won fi sun fun jije ba o de bi won pe kini because a lot of things no wa to je pe we talk outside the camera mo de bi won but oro o ba ti to eyan ki so won ni nkan ti o ma gbaje lo la so fun awon ni odun na ni pe bero awon fe je ki o se film ni ori awon won de so gbogbo itan igbesi aye won from chapter 1 debi to ti de won ni ka won ma ko sile káwọn máa kọ sílẹ̀ because àwọn fẹ́ jẹ́ kí wọ́n ṣe fíìmù ní orí àwọn but the reason
ti won o se le se film yen gba to ma gbaje lo lawa laye ni pe ko le jun tori won o ni mo bi to ye fun o pari e si en to ba nbe laye to si nbe laye won mo ru to gbe si aye to si ma tun gbe ti won ba ko daada nigba ti o ma gbaje lo la ba wa nile aye to di lola ti won ni barrister la won ma ri ti won ri ritu ani owo e tabo fomo kan sogun owo e jo bawo lo ti fe ri lori film yen nkan to je ti won pause yen pe nigba te eyan ba si se aye to ba si se mi e to ba fe ko film lori e ko le dun afi teni na to ba dawo ise to lorun ran wa le aye wa se to ba da duro ohun wa le mo pe from beginning to an end bo wa so fun won nigba na mo ni ah o ti eda this is the kind of opportunity ti anwa ṣugbọn baba na ba won fans won se yari to pa agbodo dawo ki baba I se film ya agbodo se gba kan agbodo sawo kan but baba I pe ni leyin pe to kun bo polisa iye o gabelo won na won ni fe se ni won na won ni se film yi won emi ni ki mo bi ma se petu se awon fans ni inu won ni ki lo sele sa won ni akoko ibi ta won ba de le aye awon yi ibi to ma gbaje lo la lo eji to lo awon ti koje awon na de ti ku oni omo kekere pe awon ti n wo ibi to ma gbaje lo la na ko lo je ka won pepepe o de sadua fun won o lo a je ki won pe won ni awon o fe nkan to je ko ma stay ni oruko awon won ni ki lo sele won ni it has to do with family barrister won ni ah esa ki lo sele ma wori awa fans ni won ah ko ki ri be kon pe nkan to ba le fa idoti fun awon odi fe baba na njo na lohun o da bi eni pe baba na oju ta won eyan fi wo won ni pe boya won fe ikan se ojojumo lawon eyan pe ni pe bawo ni film oga belo ti won fe se emi mo sa gbe ko lara won pe ah no ko ri bayi bayi ni won si po lowo won si se kini but ko possible oga belo na won fe fi owo awon bo pe because se ti to ba gba lo ko ni gba bo arora manage lo be ko to di wipe baba wa Tunde Kelani ti won se film lori ayinomo wura bẹẹni won jade and then remember pe bata se bari first inu baba yi dun he was actually willing tori bata wa ni laji I had the opportunity to meet him one on one pẹlu osi are onukakanfo baba wa GKB ti won je abulo barrister we discuss at length mo de so fun won pe this project Olorun aje ko da fun yin inu barrister kan ma do gbogbo support was so ever te ba mo pa wa fans a le se eso awa na gbogbo nkan ta ba ni la ma run si inu baba yi de dun won ti se first meeting second meeting on the way forward fun film yi pe awon kan ti e tun so fun agbo pe ah awon omo pe barrister nkan bayi to great bayi ni pe gbogbo nkan ta won gbo lẹnujọ mẹta yi nipa barrister o ti n fun awon ni urge pe film yi lawon ba de ma se pe o ma je kekere ni tayi lomo wura ma fe ri ni ege pe awon ma run ta ba ti tun awon si inu gbogbo wa naa dẹdun inu gbogbo wa naa dẹdun pe ah esa inu wa ma ma dun to ba je wipe e le se kini fun omo agbaje lola the man was so happy ta de ro pe no pe o da be e se ṣugbọn o ti yẹ pe won ti bẹrẹ si ni po film yi po lati igba ta ti pari bari first ti awon eyan de bere won de so pe awon ma bẹrẹ ise lori film yi lẹsẹkẹsẹ ṣugbọn nkan ta ti ri ni pe later on awon eyan n bere pe esa ki lo n ri ni isele lori film ti e promise ti ko jade mo yi
pa mi ninu je mi gidi gan ko da kin se mi nikan I want ile aye yi ti mo fe je ki a mo ni wi pe ni waju gbogbo eyin ololufe o ma gbaje lola o ni awa te ba ri eyan kan to ba pe ni fan barista lati bi odun mewa e ma ri wi pe owo ara wa oni ano we keep spending a lot of money lori pe kini ki oruko yi ki o ma baje are to je pe nigba to ma be se America ke yan to le ra ticket the last time nigba ti won se ni London eyan meta ototo oni mo ko lo lati Nigeria be na ni tawo alaja musura na wa gbera lati state kan lori pa fe celebrate barista wa lo onikaluku onowo onora onoba onawo ṣugbọn kokon kan gẹgẹ bi elera rara ko si ba se le ma se to ta ba n gbọ ani kokon kan de wa to je wi pe o ma n fa kini yi ti a ba so pe boya n se nkan kan fun barista ti e ba ma n wo it has always been the same set of people ninu awon to ba ti e je pe ninu awon omo no lo ma respond ta ba mu lori ebi to ba ti wa ta mu Maruf ta mu Samson ta mu Isila ta mu yes because those are the awon regular ki loruko e ba wo na lati binu ilaji resort e ba ra wo teri even alaja olabalogun won wa lati lo e won wa lati America nitori e a de mo ye gudugudu meje yaya mefa ti won se pelu awon omo won when it comes to anything barista wa se wa duo inu yan ga dun ṣugbọn ti won ba n so wipe omo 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 won to ma n pe ni nkan kankan e ma ma je ki a ma gbese because mo mo ye awon eyan even in diaspora ti won ma so wipe honorable Samson di yen ni o ma mo pa e bi nkan tawon n gbọ àwọn tí tí kò dẹ kì í yé wa ni pé kò sí kankan kan tó pa mọ ní abẹ́ ọ̀run ṣùgbọ́n káwọn fábìlì mọ̀ wípé àbẹ̀tí ọlọ́rọ̀ gidi àbáwọn ṣe máa ń sọ pé a lot of people that people were even saying around tẹ bá wò láti bí ọdún mẹ́wàá a lot of programs táwọn èèyàn ń ṣe lórí barista on drop gbogbo nu awe bwfc to je bari wonder fans club wa pe awon eyan jo si fuji chamber awon afa to loruko won sadura fun baba yi te ba wo lati bi odun meji so odun meta nsin won so be ta ba wo ijo ileya ayinde barista legacy club won ra eran ago ti eyin e gaga won mu lo si fuji chamber wọ́n fi pe ní barista pé ẹran ọdún lélẹ́yìí tẹ bá wò láti bí ọdún bíi mẹ́rin márùn-ún sẹ́yìn sí wọ́n sọ ọ̀pẹ́ àwọn ẹbí lè má mọ the reason behind all these things wọ́n ní yiniyini kí ẹbí lè ṣe mí a lot of people tó celebrate bàbá yìí wọ́n ń ṣe torí ìfẹ́ tí wọ́n ní sí ni kò sí èèyàn kankan tó ń fi barista tó fi ń pa owó kò sí ẹ̀dá ọlọ́run kan nínú àwọn fáǹsì tó jẹ́ wípé a fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀ ta sọ pé barista lòun fẹ́ máa fi pa owó tí wọ́n bá pe aṣọ 10,000 àwọn fáǹsì máa rà tí wọ́n bá pe nǹkan kankan pé wọ́n fẹ́ lọ ṣe nǹkan fún barista nìlọrin àwọn fáǹsì àwọn mọ́tò wọn á débẹ̀ ọmọ wo lè máa rí bẹ́ẹ̀ ọ̀nà ìlú Samson di balógun ẹ máa ṣe ti nǹkan tí à ń ṣe ṣùgbọ́n tẹ́lẹ̀ bá ṣe ní sàpọ̀ ẹ jẹ́ ká máa mọ̀ wípé àwọn tó ń ṣe kínní nínú ẹbí gan nínú àwọn ọmọ tó ń dáná àwọn ọmọ tí ò yọjú síta ni tẹ́ ẹ̀ mọ orúkọ wọn
to se fura awon nkan le njo meta won ti so pe sokan owo barista kun la bi se kore ebi de dipe lowo olohun lo to owo barista mo ti se nkan le o fu mi lodi ki ndile lowo ma gbaje lo la kuro nbe tori pe kini o duro ti mi nigba kuba o duro ti mi laaro o duro ti mi losan o duro ti mi lale o duro ti mi lorun lo duke fun mi ti awon to ba wa je bi gbogbo awon ta nso yi won o ju meta lo si merin to je pe won instigate awon innocent to je awon innocent lu awon omo ti won instigate won ah to ba fe se leyi ah e ma je ki kudu leke la ni se o nigba to lo se kini ayi lomo wura awon ma lomo wura e pe ni won gbe se o ko fun olowo ko se kankan ko sawo kan sugbon won gba de wi pe eyan to lowo e to ba ti e lowo go sori kan toruko o ba pare toruko n lo soke that's just a kind of benefit bẹẹni benefit orisirisi o wa nbẹ because It has always been fans. Our fans, you know me.
àtàwọn tó tún mọ nǹkan tá à ń ṣe nínú wọn so táwọn mẹ́ta tàbí mẹ́rin péré nínú gbogbo ọmọ tó wà nílẹ̀ tí wọ́n wá ń ba orúkọ family barrister jẹ́ it is now left to the family láti yọ kàndá kúrò nínú ìrẹsì because wọ́n máa ń péré ajá wọ́n máa ń péré kòkò tí wọ́n fi ṣe tí wọ́n bá ń dárúkọ family barrister ibi tẹnu dé ẹsẹ̀ òde bẹ́ẹ̀ èèyàn kan ti pè mí nítorí pé òun á rí bí samsidin bó ṣe fẹ́ gbé gbà nínú politics èmi ni mo ṣe enlighten ẹni yẹn pé samson ò mọ nǹkan kan nípa kínní onírọ́ ni ó ní ṣe bóun làwọn máa ń rí nínú kí lórúkọ ẹ̀ ó ní gbogbo nǹkan tó bá ní í ṣe pẹ̀lú ìgbéga lórí orúkọ barrister ni samson wà ẹni ẹ̀ dẹ̀ kọ́ lọ́ máa forí jẹ́ òun òun ròyìn pé ó mọ̀ nípa ẹ̀ tàbáwọn tó jẹ́ kínní but àwọn tó ń ṣiṣẹ́ láàbì yìí àwọn tẹ́ ẹ̀ ti ẹ̀ lè ẹ́ pààrọ̀ tí ẹ̀ dẹ̀ ní gbórúkọ wọn àwọn ni so it is now left to the family láti lè jẹ́ pé kí wọ́n address issue yìí torí nǹkan tá à ń gbọ́ nǹkan tó ń bu ẹnu àtẹ́ lu family barrister kì í ṣe nǹkan tó dáa rárá tọ́ wọ́n ní ọlọ́run àbẹ́tí dídí tẹ́yìn ò bá gbọ́ wọ́n lè má sọ ọkàn yìí lójú ṣùgbọ́n wọ́n ń sọ inú àwọn èèyàn ò dẹ̀ dùn wọ́n ń sọ gidigidi pé báyìí ni family barrister ṣe ń ṣe agbójúlógún ni wọ́n agbọ́ kinní kan lé wọ́n igbá kan àwo kan ẹ jọ ṣé irú àwọn tó wà ní amẹ́ríkà irú ṣákírù ẹ wo gbogbo wọn irú ismail tó yẹ pé àwọn yẹn ò tiẹ̀ dá sẹ́ni ti rí àbírú àwọn tó jẹ́ pé wọ́n wà bí sóyè ẹ wo gbogbo àwọn ẹni ẹlẹ́ni tí wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tó dẹ̀ jẹ́ pé wọ́n lè kó ogun ọmọ pé tó máa ń dárúkọ ọmọ barrister wọ́n á dárúkọ wọn. Wọ́n á dárúkọ wọn ṣé irú wọn yẹn ni wọ́n máa gbọ́ orú nǹkan báyìí tí inú wọn máa dùn tí inú wọn ò ní dùn wọ́n dẹ̀ sọ pé tí ò mọ ni kò lè mọ yẹ ni nínú àwọn tá à ń sọ yìí ìwọ ń fẹ́ kí wọ́n pa prógráàmù bàbá tiẹ̀ ò ń dọwọ́ bo prógráàmù bàbá tiẹ̀ mọ́lẹ̀ tí wọ́n bá ṣe léyìí ìwọ ni wà á ní pé wà á bá tó olùdásílẹ̀ fújì pé as long as ẹ̀jẹ̀ bá sì wà ní ara ẹ̀ gbogbo nǹkan tí wà á fi mú olùdásílẹ̀ fújì wálẹ̀ ò ní wà á ṣe ṣùgbọ́n tí ìyá ewé máa ń ṣe prógráàmù ìyẹn support ó wà lára àwọn tó jẹ́ pé wọ́n tó ka 1-2-3 òun wò ó tún wà tún máa éèlì ìyá ewé ìyá mi aláṣà bí ride on carry go meanwhile prógráàmù bàbá tiẹ̀ tó ń ṣe ọmọ aráyé tó ń ṣe wọ́n lóore òun jà pé ò fẹ́ gbọ́ mọ́ tó bá sọ eléyìí olùdásílẹ̀ fújì ó jalè ní olè ní màá náà ó gbà kan àwọn kan tó bá sọ tọ̀hún kínní kan ó lè làwọn fáǹsì ó lè ní kínní kan ṣùgbọ́n prógráàmù tó jẹ́ pé kò ní oore kan tó ń ṣe ọmọ aráyé ó wà lára àwọn tó ń champion ẹ̀ wà á máa éèlì ìyá ewé of the nation ìyá rẹ aláṣàbí ìyá kínní kan gbà kan àwọn kan àwọn ti tí ò dẹ̀ yé yín ni pé òkú ọ̀run ló sùn ó ti ní gbogbo àwọn èèyàn tí òun ò bá fi nǹkan lé lọ́wọ́ tí wọ́n bá mú un tàbí tí wọ́n bá fẹ́ máa jà sí lọ́nà àìtọ́ ọ̀pọ̀lọpọ̀ ìyà ló wá máa fi jẹ wọ́n bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìyà a wá ń fi eléyìí a fi ń lọ a fi ń bẹ bàbá wa Tunde Kelani kí wọ́n má jẹ́ kí eléyìí kó bu omi tútù sí wọn ní ọkàn torí tẹ́lẹ̀ àti rò ó tán bá máa ṣe eléyìí wọn á ní family has right lórí nǹkan bàbá wọn family do this lórí nǹkan bàbá wọn bẹ́ẹ̀ ni olórí ẹbí ìsìnkú necklace ẹ bá jẹ́ ká tọrọ wa let's call a spade a spade olórí ẹbí wà necklace in this kind of situation now torí ẹni ẹlẹ́ni náà little ló lè ṣe bẹ́ẹ̀ ni little òun ló lè ṣe
tori to ba bere si ni ki polipo yen yen leji na adake na ni so awon to de wuyu wa yi ki olohun ba ko ma je ko pe ko to ye won tori awon kan ta so dasile fun ti lojojumo ni omi tutu ni won gusi wa lokan because te ba se lei awon to ye ke tun ma ki wa kuse te ba wa gbo oro kan te yan kan ba wa ri ni oluda ni eni lo ibo tabi bi kan to pade opolopo yi pe awa olulufe baba yi leleyi awa olulufe oludasile fuji o leleyi kaka ke wa so fe ni e pe e ma se on bo ni e ku fe te ba tun wa nba tota wa je pe oludasile fuji wo ni e ma ma da ma na tun ba o le yen lohun o ma fi baba wa jale ni o ma fi baba wa gba iye eyan ni o ma fi nduku yi ni tawon yen wa tun pe wa ti won so pe ki lo sele se mo ko to ba tin di pe o tin di le mo ni mo teyan so ton ni lagbaja bayi ko bayi lo ma so pa yin otuba ta me dubai ko bayi lo ma so pa yin otuba ti se eyan kan ti se meji ti se meta ti se meri at the end of the day o ma se kini o ma ma wale lara eyan nigba ti o ki se boya eyan na je kini ti mi o de ki se shetani siju to je pe owo lo meki lori Facebook ko si eni ti olohun oba oke ni won ba ti e be ni ise ti baba yi to gbele mi lowo ohun ni mo se promise ti mo promise baba yi lori sick bed ohun ni mo mu majebu na se sugbon gege bi elerara ti o ba n gbon ko mi igba mi to ba bomi irewesi ti yan lokan ti ba tun ranti eku ta jo sun omi eku to gbe ma wa bejeji lara ma tun wo wipe iru wa bi oni da ti ma ro tawon omo yi bo ti fe break ma je ku ma tun dide ma tun rin e je ko ye yin bo na owo sori oro e to se baba yin ni millions of fans across the world e wo jo Barrister e wo ye eyan to wa lati London e wo ye eyan to wa lati America e wo ye eyan to wa lati Germany e wo ye eyan to wa kakiri gbogbo agbalaye ebi won ta ticket melo lu yi gan lo wa ni awon ilu ta so yi to le mu owo ara e fi ra ticket wa le tori oro baba yi ta ba yo lori ebi kuro nbe ta yo Maruf kuro tayo mami ajabola kuro melo lo le ra ticket pe ohun bo lati wa celebrate barista even to ba ti eje wi pe Nigeria go ta ba fe se ko fun baba yi fun jije ba melo ninu yi lo attend ati so awon to ma tent ta ba ti mu isla ta mu samsidin ta mu opolopo ta mu few ibu na mo ninu yin to je pe o ma wa ninu ile a ti le kun mori ni ta fi ma se gbogbo event ta ba se fun barista tan nigba te everybody ba lo tan lo se ma jade star olohun ti ara awon fans o fi gbọ́ àdúrà barista ni ẹ má wàá rí ìbínú ọlọ́run ọba ẹ̀yin mẹ́ta mẹ́rin tẹ́ ẹ̀ dá wàhálà sílẹ̀ nínú ẹbí bàbá yìí ẹ rántí wípé gbogbo wa náà la máa dìtàn bẹ́yìí náà bá pẹ́ títí ẹ máa dìtàn ẹ fún wa ṣe títí nígbà tí barista wà láyé bàbá yìí wà bẹ́ẹ̀ tó jẹ́ pé kò fi ojú di àwọn kan rí kò tiẹ̀ fún wa rí wọn bí ọ̀rẹ́ ó rí wọn bí bàbá ni nínú wọn ni bàbá wa àdìsá òsì ẹfà ọmọ ṣọ̀kí ò tó tàná kíní jọ́ kejì kíkan ló ń kan lára ẹ̀yin mẹ́rin tá à ń sọ̀rọ̀ yìí ẹ má gbàgbé pé lórí ọ̀rọ̀ yìí ni bàbá yìí fi búra báwọn ò tún dá sí nǹkan tó ní í ṣe pẹ̀lú barista mọ́ torí pé kíni ẹ kan bàbá yìí lábùkù nígbà tó sọ òótọ́ ọ̀rọ̀ ẹni pé tí
baba joko je e ma te oju e mole baba no de je ke je oju mole tori baba yi na bi mo ti e awon mo baba yi de ni yi opolopo won na won se orire ti won ba nse won se tori oro ajo so pe mo pe ko ya awon na lojo kan awon ade pade sikiru apo kila won fe fun won sugbon to ba ti di pe enikini o fe ta bubu baba yi ko je je ko ti e fe ta ni o ta bubu baba yi tori to ba ti di pe e ti gbe ago te ti pe baba yen pe awa na ti toju ko o eniti to ba ni se pelu baba wa e ma da si mo o te ba fe ka bubu eri wi pe gbon o ni egu agba won de ni para mole o ko oro wo si to ba ti di pe ti ta o si baba o si e fa ore awon agbagba melo wo lo fe wa laye mo ti won fe da si ifo yi ta so yi ninu ebi kan to je bi barista kan awon melo lo fe ba yi soro te ni kan la buku te ni kan la buku ta ba so tori ta ba se kini o affect o de bu omi tutu sawon fans lokan all over the world ti won o ba le so awa ma so fun yin ninu eyin meta be ni e pe osi le ise osi o ni e ise iwo to ba joko si France ti se o ke lara to je wi pe no ki baba yi no when he was on the sick bed o ni pa to ko even negatively ti baba yi fi lo to tun wa lo na to tun jawo pe no gbogbo nkan to ni se pelu legacy baba yi e sa ma ma so ko si ni sa ni te yan ba pe yan jo pe e je ka celebrate barista enu won fi baba yi jale to ba le so pe ke down 10 naira lori oro barista yi e ri dari how long are we going to continue like this? What is the way forward? Because ọpọlọpọ to ba bere question a e ma se ko fe ke se lori baba yi ti o si te se ko lori barista ti o si se se gba kan bayi ti o si tawon eyan wa nsa tori pe kini isonu iru wa yi na o ma ndu mi gba bi pe ti ba ranti bayi covenant temi ati baba yi jo da ma ku sekun ma sun ekun ma sun gidi gan pe because ti mi o ba ba baba yi da ma jẹbu ni gbogbo ẹgbẹ ti mo ri mi o ni ma ri te ba ro wi pe barista o ni kankan barista o koro jo tori barista o dule aye orun ni barista du te ba fe gbo ke gbo barista o du ile aye orun ni barista du tori ẹni baba yi o se ni nkankan kan to n je property te ba wa ro yi pe baba yi ni property gbogbo property ti ẹro pe boya baba yi ni ko to 30% nkan ti o jogun fun ọpọlọpọ fansi te tẹnu abuku ba pe won fi barista jale a si nkan kankan lẹnu gọmẹnta yi ore dunu to e ke tun ba wa yo ke ba wa dupe eni ara o le ta n fi baba yi ja o la tun fi ko o la fi ko nkan ti a tun ko o la fi se kini o le wa wo pe lodun mewa kan ta ba ti fi baba yi kan jale ko to billion multi billion naira project ti o ki so nbe billion mo to lo jogun fun wa ki wa ni a n leka eyi to yẹ kẹ tun mọ beta to yẹ kẹ di fansi kun sikun pe ọlọrun ti ara fansi o fi n gbàdúrà baba yin eyi naa lẹwa sọra yi di o lẹwa sọra yi di problem kalẹ tọ ba dẹ bere lọwọ yin pe kẹ darukọ album mẹta ti baba yi ṣe ti ẹ le darukọ meji bẹ tori pe kini gbọ ori ẹ all what you after. O ni pe kila fe pin
awon to wa ye ke doju ija ko awon ni buba to je pe won jeun gidi gan e doju ko won te ba dori online si ori barista a lot of ori a lot of oruko orisirisi lo register under copyright te pe te ba lo won ma ni lagbaja lo ni copyright e o wo titi jo ko mo tu ri ko si e ana yo awon ye gan ni won smart won sare lo register pe lawon online e won be si ma ba won ja e ma mari Steven Gozi awon oruko ti o ti e gbo barista ni won ma na won lo ni right lori ori kan ninu eyin meri yi e wa mu titi e tun wa ma ma lo ko oruko e ma ma ko oruko e tun wa ma ko letter lo si copyright pe won stop awon fans pe won fi baba yi jale e wa je kon ma so gbogbo ebi patapata kon ma so lenu e je ka fi iberu olohun e je ka ma fi lo igbesi aye tori bo pe boya gbogbo ana la ma lo si ibi ti barista lo ko de senti ko de si eyan kan bayi ti baba ti e na ti ko ni ogun baba ti wa na o ni ele to ni leko o ni ele to ni ibadan o ni ele to ni labuja ṣùgbọ́n kí ni àrò àgójúlógún òun la ṣe débi ta dé torí ìgbà tí bá ń wẹ̀ pé bàbá mi fi nǹkan sílẹ̀ ìgbà ọgọ́ lèmi kó tó fẹ́ súnwájú tí mo fẹ́ fi nǹkan sílẹ̀ fáwọn ọmọ tèmi náà ṣókun ti bá jẹ́ lọ́dọ̀ bàbá tèmi ni mo fẹ́ fi ilẹ̀ fáwọn ọmọ tèmi odò ó di torí ẹ̀ lọ́lọ́run ṣe kẹwàá ọlọ́run wa tara wa fáǹsì ó fi ń gbàdúrà bàbá yín ni ẹ wá rí wa bíi pé bóyá àwa gangan la ń fẹ́ ìgbéga fún ẹbí agbájé lọ́lá ẹ má rí àwa fáǹsì bí ọ̀tá ẹ máa ṣe pé yiniyini kẹ́ni lè ṣe níì tí bàbá wa Tunde Kelani tó bá ṣe nǹkan lórí barista tó bá ti ẹ̀rí 100 million orúkọ yẹn ń lọ sí ni téèyàn bá fẹ́ ṣèwé amòye lára wa fáǹsì tó fẹ́ ṣèwé lórí barista tẹ́ gbógun láyéláyé ìwé náà gbọdọ̀ jáde Tunde Musa àti ṣe tiẹ̀ pé my journey with barista ẹ mọyì òkúta ẹ bá jà títí pé ìwé náà kò gbọdọ̀ jáde láì jẹ́ pé bóyá fún yín nìkan kan fọ̀dí láti kíkọ́ ó ṣèwé tiẹ̀ náà lórí pé kí ni ìfẹ́ tó ní sí bàbá yìí ẹ bá jagun títí náà ni pé ìwé yẹn ò gbọdọ̀ jáde àfi tó bá fún fámìlì nìkan ẹ ti wá gbàgbé pé kò wá sí ni tí wọ́n bá fún fámìlì barista ni 20 million lónìí tẹ bá máa pín èlò ló fẹ́ jẹ́ ẹ wá wòye àwọn tó jẹ́ bíi èèyàn lọ́nà ń kẹnu yín àwọn ọmọ barista fẹ́ kó ní ṣọ́ọ̀bù tiẹ̀ tẹ́ wọ́n bá ń lọ lẹ́gbẹ́ dancing tẹ bá rí one big shop tí wọ́n ti ń ta jẹ lot of things àwọn designer bags àwọn kí lórúkọ ẹ̀ tọ́ bá níta ló ní ìsìlá balógun tẹ bá ń lọ lájà tọ́ bá níta ló ṣe kí lórúkọ ẹ̀ tẹ bá ní big shop náà tí wọ́n ń taṣọ tọ́ bá ń ṣe kinní kan ta ló ní Fọláṣadé balógun tẹ wọ́n bá dé aláwúsá lẹ́ni sí yìí tí wọ́n bá sọ pé nínú àwọn ọ̀gá tó wà ní lọ́mà pé ta ní kí lórúkọ ẹ̀ ta ní chief deputy accountant wọ́n bẹ̀ tọ́ bá níta ní Samsidin balógun bẹ́ẹ̀ náà ni tẹ bá dé àwọn ìjàgbọ́jàkọ̀ àwọn ọmọ tó jẹ́ pé wọn ò tiẹ̀ rán ogún ṣé sakiru ló fẹ́ bá yíjà sógun ni àbí usman àbò lórí ẹbí tó wà ní scotland àbí morus tó wà ní london ṣáwọn ẹ ló fẹ́ bá yíjà sógun bo àwọn tá à ń sọ yìí àwọn tí wọ́n ti bìlíf pé àwọn ò lè ṣe oríire kankan láì jẹ́ pé bóyá wọ́n pè kankan barista kí ọlọ́run ọba kó jọ nínú ọlá ńlá ẹ̀ kó tètè kó sí yín lọ́kàn kó tó di wípé ó máa pẹ́ jù báyìí ẹ má sọ àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ olóríire àwọn alálùbáríkà ẹ má jẹ́ ká sọ wọ́n ní ẹnu ẹ má máa jẹ́ káwọn èèyàn kàn máa ṣépè fún àwọn ọmọ tí ó dísáàfù èpè ẹ jẹ́ ká máa yọ́ káwọn èèyàn káwọn olólùfẹ́ torí ó ti wà too much
gbogbo eyan to ba npe mi ebi barista ebi barista ebi barista e je ko ma yo kuro nbe to ba le dojo waju family address e to ba fe ko address e to ba fe ko ma address e but e jo e je ki won mo family na lo ma mo ninu ara won ti won le daruko awon to nda gbogbo kini yi ti won da la tori ko le lo bayi titititi ko le lo bayi titititi be ni I to wa ni France ko ni anything kankan lokan ju pe ko ba gbogbo nkan je lo ko ba gbogbo nkan je ohun ni iyen ni ni okan olohun oba a le ba wa ko si ni okan ko to di wi pe o se kiri tori gba ti baba I wa laye na problematic child e to ba mo problem child film yen nigba yen tabi o me lo o ma mo pe eni ta so ina to wa France nigba na problem lo je fun baba yi problem gidigidi ni ki olohun oba ko ma je ki o pe ki o to ye bo so yi mo duro na mi ni ologun la eyi ti mo wi tele se be ri un to sele ki olohun oba ko je ki agbo e je ka gba awon bi ipe mi logo to di pe awon ma ko ba ole e je ka play orin si iwaju si e je ka lo si bi orin iwa emi ah ti lo se papa barista se ni wa nbe ti lo se papa ta si ni lowo si ah baba nkan to gbadura agba to lo si je ni bi koruko ma lo soke yi o da ti temo ale ti ke tele fun oni shiro kon le ni body o no ko ni fi kon le fe ni body o no ko ti so o ma tenu mo oh, je parle avec toi. On compte le coton, tu l'as tout acheté, tout à mon. On compte le fil. On tourne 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 le fil. So what I say, you know, your family is also in you, and you fast don't let me so go on way. So I mean, but I shall have a loan to go to Bangar and run. Then you're a family of any year, come back with someone to Bangar and come back with one upon. Eh, but you don't sell it. I don't be now, what don't say, finish one body or follow pony. Go, you want to go. Na fe bi to pento babo baba to ti loruko ele baba tun tani bo ti loruko digital to ti se gbadada lati gbe gbere ale aye di sun ko wa bere nkan ko wa ton support won do ona sile jo won se gbin ko ko ta na se cool down ni pe ah cause ke babo baba to fe se to wa se fe se wa lore je baba tun ke la ni o ni pe lo si court o ti so baba gbe lo lo court so se pe to le nitori gbogbo aye se kini ta ya smen na ta kon do ta ko fe ko to fe sele because eh po se awon to nu o fe gbe baba I lo court o se awon to la tan lagbara ju eyi lo ni because gbogbo kon se peri oro yi ton ba peri kan family barista o ni gbogbo nkan ti won so won o so wi pe boya eyan kan tabi kini kan mo family barista la n do seri won de ti ko wo gangan fun re gangan to je onorebu se se mi je bo se bo lo se mi lo si si yi ki la ba se mu lati ma sala yi ara mi tun ara mi sam ti pa won yo pe mi o si pe mi o ni to pa ma se fi mo I'm with Tunde Kelani 100%. I'm with him 100%. But my father can know my family. Last but not least, everybody will appreciate every time. Everybody will appreciate everybody. Go get your money like that way. No, sir. Come on, from America, London, Canada, everywhere. One was to repair this in your own family, one in the hour. And if you don't come there, lawyer for the movies, or don't come leave it on lawyer for the movies, or in for me. A witness, I don't come back first, the way for the one that direct. That was not what I said. What was family want? From your own, Miss Arabia, you wrote to choose, but I need to be alone. Come on, about it. Mo ta mo to le se gbo yen ki wa la wa omo ta fe ma ta le ma ma da ma ma so pe chele ah won to ba don re o e da ba se ma se pe fun yin hmm wallahi ko le jere to ba che ya ma ya
ma to la buru ko bayi baje le ta bayi ta ma se pe fun ni cheri antona wa je ni aye bayi ta so pe a ti n gbagbo sa ka we fo bo ta ba jina ma wu to ba do la o ta pe n pe ka ma pa jo sita ka ma so sita ko de n ko gbo family po awon bayi ta awon bayi ta emi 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 so le ni o gbo nkan to ma se lori bayi ta e ri mi o e ri mi o I'm in full support. Because all this about you, and to manage the game, to which chambers or to the last song, when you leave by that, to the by the back from Jambe, to the back of the game. So, in France, all over the world, a job, move back to bring your name, and my colleague, you. Tim, we are, because I'm just for you, I'm perfectly in my great. So, I'm going to talk about that, it's a question. So I feel we still have enemies within.
no matter what they do, Barrister once sang that Sikiru and the Barrister, that film, I believe Tunde Kelani himself as a veteran filmmaker is going to actualize it. Yeah, so as I'm saying, yeah, whenever Oba Adeyemi Lamidi Alafi goes anywhere, that thing you hear Kakaki pom pom pom. It was given to him by the late Emir of Kibiu Busa Kainji. That is Kitoro, the fourth, who was once Minister of FCT during Shagari, that was Emir of Kainji, New Busa. He's the one that installed Senator Ahmed Bola Tinubu at Gagaban, Borgu, that is leader of Borgu House at Gagaban. So are you getting me, Otuma? Yes, we are getting you. So, when he told somebody, he said, come, I have my brothers in Baruba area in Kainji. He did not say, who is that your brother? He said, the area of Kainji, New Busa, is Roman Hatu. Let it keep on the second, the first. That's the Ali Rosatu Road. So he said, I think the side of the is now insulting our highly respected Sheikh Ajani Bello, who was in Kitoro. When they were offering the dog prayer for Sikiru and the Barrister. Yeah. That was that day for 16. Oh, the insult in the Barrister used to bless the Barrister now that you've insulted yourself. I watched it. So, Shahid Shitu should not be taken serious. We know him before he's not there. He's an antagonist. That boy from Ilori, I had somebody who was the only time he said he had somebody playing apart with him. So that I would not want to sing you like the Barrister song. And I don't know, Shere, Ibono Adama Ba, Shepe Fu, Ise Owo E Lama, Sadu Afu, Ise Owo E Lama, Sadu Afu. And I don't know, Mashe Kalaye, Tomo Ibono Ba, Shepe Fu, Ise Owo E Lama, Sadu Afu. If you are thankful, and the world is causing you, your handwork will pray for you. And if you are still bad and the world is causing you, your handwork will curse you. Yeah. So on this particular and the Barrister's team, I watched this one that his brother GK represented him with a fully daily that is trending on Facebook. That overlapping everything. They say it was Dr. Sikiru and the Barrister that was supposed to feature, but he died before the team. Yeah. His brother. You are actually following Barrister's stories. There's nobody that tells anything about Barrister that I don't castigate on the book. Money, even whether I'm working in the office. That is the love I have for him. On yesterday, we were with Kriti Opara that represented Nigeria in the athletics in 1996 Olympics, you remember? Yeah. So, Kriti was a Barrister in Atlanta 96. Praise Kriti Opara. They praise Onyali and other people, but she Onyali never knew what yesterday. Kriti Okwara, you know that... never knew what yesterday. No, Kriti Okwara. You know, there was also Kriti Okwara that participated. Yes. She told you that Barrista serenaded in Atlanta 96 until yesterday, throughout the years. Really? Yes, I swear to God, I will even send you a number so that you confirm. Like, wow, he has a cadre in Abuja and Exposure Foundation. I now went to YouTube, I brought Atlanta 96. Kriti Okpara, thank you. Kriti Okpara, thank you. When Kriti Okpara watched and listened to it, she shed tears. Yes. She shed tears because she never knew that Barrister serenaded her. She never knew that Barrister serenaded her among Bonfredo, NFA chairman, Sports Minister, General Sani Abacha, Oladipo Dia in Atlanta 96. Yes. So that is for you to know that our research on Barrister is updated. This all day that one hip hop musician sat at one, at two, at three. I was the one that drew the attention that the person stole it from Barry Wonders. If you remember, I want to do a thing.
now. Yeah, one barrister say a one or two. You remember? Yes. So that is that a one or two that they now say the whole day. The hip hop. Yes. All these old lady go back. I was the one that let people know that they stole it from barrister's music without paying the copyright right. Yes. And himself, he said it in precision that one man Boborita Bako one man Bokorosi. Yes. Puji Yoku Koko Uti Kori Barista. Ijoto Koko Uti Koti Barista. Then also if you remember one of his live plays where he said Ani Bobo and it told Joy. Nobody no Fuji. A mom you bani koko joy. Emi koko ni Fuji told your body lori. Yes. Yes. In one of the programs, when I elogized Sikiru Ade Barrister's democracy song, I said, welcome to Nigeria, we are happy, democracy, welcome to Nigeria. Yeah. It has made the planning committee from secretary to the government of the presidential office to make me member of media committee alongside Tunde Abiona of Arise TV. Because I told them that there is a need to be recognizing Sikiru Ade Barrister. So it is very possible that democracy day, if they take my submission, you might get the award for him. Did I get my question? We are going to be inaugurated on Wednesday. Yes, I'm a member of the June Celebration Media Committee. Wow. Yes. So I'm making submission with that song. So that people like that. Then again, we are agitated for democracy in Fantasia Fuji. Nigerians, which way are we going? Ultimately, men to rule. I want to get together. And all things in common. For the benefit of our nation and the incoming generations, let's think twice before we move. Let's think twice before we move. I'm going to use Fantasia Fuji side one and democracy to make a decision, but you need to, for them to give him posthumous awards. Except if it failed. Yes, please, yes. Please do. So after I'm going to get back to you. Thank you very much. Thanks so much. Thank you. Yeah. Thank you very much. Thank you. Yeah, wow. Even Kasha Masi Bugwe Dada Bugwe Yomo Ibati Ajafun or Pepmo Immortalize Barista. Ni aso ni Oyo state government last that I shake on opolopo ninu awon ta nso yi ninu awon omo yi na ni won pe awon ti won mo ni Ibadan pe ko ma ma da olidasile Fuji lohun o fe fi baba awon jale ni o fe fi se gba kan o fe sawo kan ni but oro si npo lori e ni ojo waju ti won o ba tete tuba bo se je o na ni iyen Olorun oba a je ko se se fun wa ise si lo ni ori e na ni ori National Assembly na ti a wa ni asuwa lenu e gbogbo e na ni Olorun ma fun wa se tori gbogbo bi ta nde na awon ota le ota ode na ni a nba ni ibe Olorun oba a de ma gbe wa leke lori oruko baba e se gidi kan ni gbogbo eyin olo